tún ti dé lóní pálá tókè òjò pálámi ọkà yọ làálà. a ní ká máa kíra wa lóní dáadáa. bó o ní lọ́dọ̀ yín ń bẹ̀ yẹn ṣó ń bọ́ bù ṣó ń jọra wọn. adẹ̀kú àlàjá akú àlàjá abala kìíní ọdún 2020 ọpẹ́ ní fọ́lọ́run ọba tó ń ṣọ́ wa tó tún mú wa apá kejì 2020 lórúkọ olóòtú ètò yìí Olúwaṣẹ́gun Láìsí àti lórúkọ tani lórúkọ ilé agodo tá a ti ń bọ́ lọ́wọ́lọ́wọ́ Clock Africa kí n tún máa kí yín lórúkọ èmi gangan #1 presenter tẹ́ ẹ ti mọ̀ dáadáa Olúwatóbilọ́ba Moses ọmọ bàbá Adéayọ̀. ẹ ṣáà ti mọ̀ bá a ti máa ń ṣe lọ́jọ́ ajé bẹ́yẹn bẹ́ẹ̀ extra ni. ìròyìn lóníràbájì kan lóní rẹ́gẹ́dẹ́ fíìn láàmú tún palẹ̀ fúnra wa. tó níbikíbi tọ́wọ́jà ètò bá ti ń dé bá yín mo kí yín ṣọ̀sán ni níbẹ̀ yẹn ẹ̀ka àsán ṣálẹ́ ni ẹ̀ka alẹ́ ṣàárọ̀ ni ẹ̀ka àárọ̀. mi gbọ́dọ̀ gbàgbé oníwà ọ̀wá tó ń kọ mí nílà lábẹ́lábẹ́ àwọn tó ń ṣalátìlẹ́yìn wa CLA Logistics gbogbo ìrìn àjò tẹ́ ẹ bá fẹ́ rìn ẹ fẹ́ rìn pẹ̀lú ìrọ̀rùn pẹ̀lú ìgbádùn pẹ̀lú àlàáfíà CLA Logistics lẹ́lẹ̀ ké pé wọ́n máa gbìnà yá ìyẹn ní July 15 bó ṣe wà lórí screen yẹn ẹ fọ́lú ẹ̀ bẹ́ẹ̀ ẹ rí i pé bẹ́ẹ̀ náà ló ṣe rí ẹ dánwò ẹ dẹ̀ rí i pé rere lolúwa. mi gbọ́dọ̀ gbà pé Scott Motors ẹ fẹ́ gbẹ̀rù wọlé ẹ fẹ́ gbẹ̀rù jáde àwọn náà máa bá yín gbé náà máa bá yín kó wọ́n máa bá yín kó wọlé wọ́n máa bá yín kó jáde lólówó tí ò ga jara lọ pẹ̀lú ìrọ̀rùn bẹ́ẹ̀ ni tiwọn clearing and forwarding. tó ẹ jẹ́ kí n máa jálulẹ̀ pì bí ẹ bá fọkọ̀ kámọ̀ wulẹ̀ dé ìnà panu o èní lọ́jọ́ ajé àròjọ́ musolókùn mò ń bọ̀. ìròyìn àkọ́kọ́ tí màá fi léde ló ní pé go back kò sọ́nà ẹ má bínú. tó igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Rauf Ọláníyan òun ló ti lọ láti lọ bá àwọn ìdílé Ajímọ̀bí láti lọ bá wọn ṣe àdúrà ọjọ́ kẹjọ ìyẹn fidal prayer ṣùgbọ́n ńkọ́ nígbà tó débẹ̀ wọ́n ní ẹ wò ó wọ́n ti tilẹ̀kùn ọwọ́ madam dẹ̀ ní kọ́kọ́rọ́ wà kò sọ́nà àti wọlé. ìròyìn jẹ́ ká mọ̀ yìí pé ó tó bí 30 ìṣẹ́jú tí igbákejì gómìnà lò níbẹ̀ tí ò dẹ̀rọ̀ náà wọlé gbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ ń kọ́ àfìgbà tán mórí padà relé o. ìròyìn eléyìí olóúnjẹ mọ́ ti pápákọ̀ òfurufú níbi tí aviation minister ìyẹn Hadi Sirika ó ní pé ẹ wò ó kò sí nǹkan tó ń jẹ́ social distancing nínú ọkọ̀ òfurufú o bẹ́ẹ̀ bá ní pé ẹ fẹ́ fàyè lẹ́lẹ́gbẹ̀ẹ́ yín ẹ tó wà níwájú yín ńkọ́ bóò ní tẹ́ni tó wà lẹ́yìn yín wọ́n ní ẹ̀wò kò wulẹ̀ ṣeéṣe ẹ wọ́n wulẹ̀ jẹ́ àtọ́ra wa ẹ kó là kó lẹ́kọ̀ọ́ ẹ̀ kó kọlà
kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ àfi tá a bá fẹ́ mọ̀ tanra wa lókù. Aviation Minister Hadi Sirika òun ló ń sọ bẹ́ẹ̀. So ilé ìgbìmọ̀ House of Representatives ọ̀nà ti sọ pé wọ́n ti fẹ́ ṣe kí wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀ báyìí lórí gbogbo tá à ń pè ní baby factory, ìyẹn ilé àwọn bàbá àwọn ọmọ bàbá tí ò ní ìyá tí ò ní àwọn ọmọ tí ò ní bàbá tí ò ní ìyá, motherless baby zone, fatherless baby zone. Wọ́n ní ẹ̀wò kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ báyìí o. Wọ́n ní àmọ́ fínáfídọ̀ wò dáadáa. Gbogbo ẹnikẹ́ni tó bá rò pé àwọn kan lè mọ sọ pé àwọn dá ilé kan lẹ̀ pé ilé àwọn ọmọ aláìní bàbá. Wọ́n náà wọ́n mọ̀ fínáfídọ̀ wò dáadáa. Àwọn ò mọ̀ tanná rí dáadáa. Wọ́n náà ní bẹ́ẹ̀ rèé. Gbogbo àwọn ètò ti wà nílẹ̀ tí wọ́n ní registration bó ti yẹ kán ni. Ẹ mọ̀ pé gbogbo pé à ń dárú nǹkan bẹ́ẹ̀ lẹ̀ ó ní ètò. Gbogbo àwọn tí ò gba ọ̀nà tó yẹ kán gbà tẹ́kàn dá tiwọn lẹ̀ tó rò pé àwọn lè ṣe nǹkan tó wù wọ́n. Wọ́n ní kí ni á tanná gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, á gbọ́wọ́ yẹ́bẹ́yẹ́bẹ́, á yẹ̀wò dáadáa. Ìròyìn yẹn ó ń fi léde látọ̀dọ̀ àwọn House of Representatives. Wọ́n ò tí ì pàṣẹ ẹ̀ tán o, ó sì máa tún go through second hearing. So ìròyìn ẹlẹ́ǹkọ́ olóńké káàbọ̀ ṣe dáadáa lóde àti ń retí rẹ káàbọ̀. 238 Nigerians, àwọn ọmọ Nàìjíríà tó 238 òun náà ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sílùú Nàìjíríà bàgẹ̀bàgẹ̀. Látàrí COVID-19 wọ́n ṣẹ̀ balẹ̀ sílùú Nàìjíríà ní láti orílẹ̀-èdè Turkey. tó ìròyìn eléǹkọ́ olópé kínni olópé ṣe rí bó ṣe wà yẹn tẹ́ ẹ̀ bá wà careful àwọ̀ stop àní àti ẹni máa supply mọ́ àní máa fún yín ní nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ mọ́. Àwọn wo ló ń sọ̀rọ̀ náà sọ bẹ́ẹ̀ náà ń fohùn léde bẹ́ẹ̀. Àwọn IPMAN, Independent Petroleum Marketers Association of Nigeria South-West, àwọn náà ń fohùn léde bẹ́ẹ̀ fún Petroleum Products Pricing Regulatory Agency PPPRA nígbà tí wọ́n sún owó epo tí wọ́n sún sókè láti 140 lọ sórí 143. Wọ́n wá ní bó ṣe ṣe ètò yìí wọ́n jẹ́ káwọn mọ̀ wọ́n jẹ́ káwọn gbọ́ sí i. Àwọn etí àwọn di sírù kínní yẹn wọ́n dẹ̀ ní ìgbésẹ̀ yìí kò tọ̀nà kò dáa rárá. Ìyẹn ló ń jẹ́ pé ìgbésẹ̀ àìlákàsí. Wọ́n ní tó bá ti wá rí bẹ́ẹ̀ àwọn tí wọ́n o àwọn ìyá ṣe kíni àwọn ìyá káwọ́rọ̀ wọ́n kẹsẹ̀ kò wọ́n wàá mọ wòyìn báyìí látọ̀ọ̀kan láti fi ẹ̀hónú wọn wípé nǹkan ṣe yẹn kò tọ̀nà kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. so ìròyìn ló wá láti ìlú Delta tó ń fi léde nípa NSC chairman nílùú Delta ìyẹn Goodluck Ofobruko. Ó làwọn ọkùnrin ajínigbé kan ti jí gbé báyìí ní ọjọ́ Sátidé ní aago 8 alẹ́. Ìyẹn nígbà tí Ofobruko tó ń jáde nínú ilé ẹ̀ ibẹ̀ ni wọ́n ti ṣe kíni wọ́n ti dènà dé tí wọ́n dẹ̀ gbé.
secretary to NLC nílùú Delta òun ló ń jẹ́ ká mọ̀ nípa ìròyìn yìí. so ìròyìn eléyìí nípa ti ẹ̀kọ́ ó ní WAEC tí ń fohùn léde ìyẹn West African Examination Council wọ́n ti ní ẹ wò àwọn ò gbé timetable kankan jáde o irọ́ pátápátá òfútù bá ń tẹ̀ ni kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. so ìròyìn eléyìí òun ló ń sọ̀rọ̀ nípa Hushpuppi big man òun ló ní wípé gbogbo nǹkan tó lù ní lálàá àní gbogbo nǹkan tóun rò yìí pé òun fẹ́ ní pátápátá ó ní pé kí òun ní kíni kóun ní ọ̀kadà àti dánfó kóun kàn lè mọ fi ná gbòòrò ó ní gbogbo nǹkan tóun rò pé òun lè nínú pátápátá ṣùgbọ́n ní báyìí ńkọ́ èyí ló ṣẹlẹ̀ ní ọdún 2018 flashback nìyẹn jẹ́ nígbà tí Hushpuppi tó ń sọ̀rọ̀ lórí Instagram ìyẹn láti fi máa dúpẹ́ pé àwọn náà lòun tó bá lòun dà báyìí ṣùgbọ́n ẹ má jà gbàgbé pé Hushpuppi òun ló wà ní ìlú USA tí àwọn ìjọba ìlú USA tí wọ́n mú ní àtìmọ́lé fún ẹ̀sùn kíni ẹ̀sùn ìkówó pamọ́ lọ́nà tí ò tọ́ ẹ̀sùn kítúni ẹ̀sùn olè jíjà fraudster nǹkan tó ń pè nìyẹn lóyìnbó. so ìròyìn eléyìí látọ̀rọ̀ ní Regina Daniels òun ló ń sọ wípé kí ni òun wà kó ewu ọmọ tẹ́ ẹ̀ bá gbàgbé jẹ́ mọ̀ pé ó lóyún tó ó ti bímọ láyọ̀ àtàlàáfíà ó wá ní pé ṣe nígbà tóun kọ́kọ́ pàdé ọkọ òun ó ló dàbí àgbẹ̀ tí ń roko tó ọ̀rọ̀ ìfẹ́ wọn ní ìsìn báyìí kan tí wàá múnádóko. lákòótán nínú eré ìdárayá ìyẹn ní ti bọ́ọ̀lù Pep Guardiola Manchester City coach ó ló ti fohùn léde o ó níṣẹ́ rí ìròyìn tó ń lọ lọ́wọ́ àti ẹjọ́ tó ń lọ lọ́wọ́ lórí wọn wípé wọn ò ní ṣe kíni wípé fún season méjì ni wọn ò ní fi gbá bọ́ọ̀lù wọn ò ní fi kópa nínú Champions League ìyẹn UEFA Champions League ó lóun nígbàgbọ́ pé àwọn máa borí bọ̀ láti ilé ẹjọ́ ni ó ní pé ṣe rí pé wọ́n máa gbégi lé wa yẹn wípé àwa nígbà UEFA Champions League fún season méjì yẹn ó ní ẹ̀túnù ó ló dáhùn lójú tàdá ipe kíni ayọ̀ làwọn máa mú bọ̀ láti kóòtù. tó ṣókí báyìí náà lọ bí oge ẹ má gbàgbé àwọn oníwàǹwàwá àní tí wọ́n kọ́ mí nílà lábẹ́lábẹ́ ẹ má gbàgbé láti bá wọn dòwò pọ̀ CLA Logistics àná máa gbìnàyà ní July 15 ẹ tètè lọ máa kọ sílẹ̀ kẹ́ ẹ tètè bẹ̀rẹ̀ búkì yín bẹ́ẹ̀ ṣe ń rí lórí TV yẹn kẹ́ ẹ dẹ̀ má gbàgbé Scott Motors ẹ fẹ́ kẹ́rù wọlé ẹ fẹ́ kẹ́rù jáde ẹrù wo lẹ fẹ́ kó wọlé ẹrù wo lẹ fẹ́ kó jáde àwọn ilé wọn ń bá wọn ṣe clearing and forwarding pẹ̀lú ìrọ̀rùn àti owó tí ò ga jara lọ ẹ pè nọ́mbà yẹn bẹ́ẹ̀ ṣe ń rí lórí screen
kẹ́ ẹ bá wọn dòwò pọ̀ lónìí. tó ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó jẹ́ kó ìkíni kó jẹ́ kọ́jú èní kó ṣojú èmi àti yín, tó jẹ́ kẹ́ ẹ máa rí wa, tó ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa. ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run. ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò Ṣẹ́gun Lásìsì. ọpẹ́ pàtàkì lọ́wọ́ Clock Africa Network. Ṣẹ́gun Lásìsì, èèyàn mi dáadáa, ó ṣe gan ni. òun ló lóòtú ètò yìí, mo kí ọ dáadáa. okó akínṣe okó ọkùnrin ṣe. orúkọ tèmi ni Olúwatóbilọ́ba Moses, tẹ́ ẹ ti mọ̀ dáadáa lójú agbo bí ẹni mọ̀wó MC Tobi. èmi ní pèdèpèdè #1 presenter Àgùntàṣọ́lù ọkùnrin ogun, ọmọ bàbá alápá ńlá, ọmọ bàbá olójúná tẹ́nìkan kò gbọdọ̀ gbéra ojú Olódùmarè. yéèbà ẹ jẹ́ máa fẹ́ lè ṣe lọ. ẹ má gbàgbé láti pàdé wa lọ́jọ́ Jímọ̀ kájọ wá ṣe fàájì extra lórí bẹ́bẹ́ extra, ìyẹn lọ́wọ́lọ́wọ́ weekend. tó ẹ má gbàgbé láti ṣonígbọ̀wọ́ ètò yìí, ẹ kàn sí wa, á bá yín polówó ọjà yín, ká bá yín fẹnu sí kẹ́ẹ̀dẹ̀ rí pé rere lolúwa. àwa náà kọ Ọlọ́run ló pe orí bẹ́ẹ̀. títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ire o, ó dàbọ̀.